celebrate a caring father, loving husband, good daddy, amiable personality, excellent father to the core, jovial grandpa, kind-hearted being, the senior abiyamo of the whole world, in no other person than Mr. Owodunni Johnson Olabokunde. Let's give it up for Papi J. Ìwọ ni ìyàtọ̀ pé àwa tó sí lórí ayé Papi J tó lé lọ́dún lónìí. Elédùmarè àṣẹ ológo àdúpẹ́ orí ààbò lórí ayé bàbá o. Aládùpẹ́ orí ààbò lórí ayé bàbá láti rákòrò títí dàkókò yìí. Ọba tó lóhun yóò ṣàánú fẹ́ni tóhun yóò ṣàánú fún. Àṣẹ ológo àdúpẹ́ nítorí àánú rẹ̀ ọ̀hún lórí ayé bàbá. Kódà bàbá fi gbogbo ọjọ́ òní dúpẹ́ lórí ayé bàbá. Ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ nítorí bàbá wáyé ó sì ráyè lò. Elédùmarè àdúpẹ́ o. Àtọ́fara tí a ṣe ológo àtìlẹ́yìn tí kì í ti ní lọ́jọ́ àgbẹ̀ ọ̀gá nítorí ìwọ nìyí lẹ́yìn ọgbà bàbá. Àtọ́fara tí bí òkè àṣẹ dáńsá kì í fún ọ lórí ayé Papi J. Mr. Owodunni Johnson Olabokunde òkú ọdún òkú àjọ̀dún orí kádùn. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ adániwáyé. Onífẹ̀ẹ́ yìí ṣàṣe mọ́ gbogbo àwọn ọmọ rẹ̀ pátápátá lónìí wọ́n ṣe léyìí fún ọ. Ọmọ lọ́jọ́ ìbí òní ọ̀ mo ní ọ̀fẹ́ tí tẹ̀lé jẹ́ ó máa gbọ́ mi. Àwọn ọmọ rẹ̀ fásitì yìí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ gidi. Wọ́n láwọn mọ rírì rẹ̀. Wọ́n nípa rẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run làwọn fi jẹ́ ènìyàn nílé ayé. Àwọn ọmọ rẹ̀ ń dúpẹ́ oore ìkẹ́. Wọ́n ń dúpẹ́ oore ìkẹ́. Wọ́n ń dúpẹ́ oore ìfẹ́. Wọ́n ń dúpẹ́ oore ìtọ́jú. Wọ́n wá níbi gbogbo ayé bá ń kí bàbá tí wọ́n lógún lógún. OGEAYO'S dákun bá wa kí tàwa lọ́gbọ̀n lọ́gbọ̀n nítorí jígí àwa ṣe iyebíye lọ́wọ́ àwa. Àwọn ọmọ rẹ̀ ní Ode Irele o. Ọmọ lọ́jọ́ bí òní mo ní ọ̀fẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ ó máa gbọ́ mi. Lẹ́ ọmọ Irele ẹ̀gùn níbi owó tí mi sọ. Irele káyé ògbóhùn ṣòwò òkáyé ògùn ẹ̀mú tọrẹ. Lẹ́ ọmọ Irele ẹ̀gùn ògo yẹrẹ tí ho jẹ́ tí rorò ga ọmọ rúwà ẹ̀ àgàgùn. Àgbàgàdà òkúta òkìkí mọ̀jà lélẹ̀. Òbí omidan bí ẹni bí ẹrú o. Òbó omidan ó sanra bọ̀tọ̀bọ̀tọ̀. Aláya mọ́nà bèṣe dédé ayé ṣọ́gun ọlọ́gẹ́lẹ́gẹ́. Ògbóbìnrin ta múra tọmọ o. Tọmọ gbé ni obìnrin ò gbé ni nílé bàbá tó bí ọlọ́mọ. Àbàtàbùtù àlejò tó ń ṣonílé dédé dàrúdàrú. Amúrún kẹrẹ kò lú ẹjọ́ lọ́pọ̀ kílé bàbá tó bí ọlọ́mọ. Mo ní ọmọ dá gọjọgọjọ Papi J. Ọkọ Victoria Ìbírónkẹ́ Ọ̀ṣọ́dún òní náà o. Ó tún ṣe mí sí i nínú owó nínú ọmọ àlàáfíà òun ẹ̀dùn balẹ̀ ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kùn. Aya rẹ̀ ní kí ọ kú oríire. Ó ní mọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún ìlera pípé tó fi jíǹkì ẹ̀mí rẹ̀. Bàbá Olúwa Fẹ́mi Abíọ́dún o. Ìfẹ́ Olúwa ò ní fi ọ́ sílẹ̀ láyé. Ó máa mọ̀ ọ́ ṣe ni. Ó wá ní dẹni ẹ̀tẹ́ láṣẹ Elédùmarè. Bàbá Olúwa tó sìn Olúwa Gbénga. Ìyìn Olúwa kò ní tán